My precious Rolake, today my heart overflows with joy, pride, and deep gratitude. I watched you grow. I saw your late nights, your silent tears, your courage, and now you've done it. You made it. Today, you are a graduate of Lagos State University, a living proof that hard work, faith, and grace never fail. Rolake Emiomo, I am proud of you beyond words. This journey wasn't always easy, but you stayed strong. You stayed focused, and through it all, you made your mother proud. You made the family proud. You are my answered prayer. You are my shining light, my forever joy. May this success be the beginning of many more. May the world open its arms to your greatness. May your steps be ordered into favor and glory. Congratulations, Rolake Emiomo. Mommy loves you deeply. Now, let the voices of your ancestors rise in praise. Let the world hear who you are, in the language of reality, in the song of your roots. Rolake o, olórí ọmọ mọ́dàkọ́ jọgọjọ, orí ìyá oníburú láéláé. Ìyá rẹ̀ ló ní mọ̀kìyọ̀ǹkì ìyanu, ó ní mọ̀kìyọ̀ǹkì ìyanu. Olóòkú oríire òsì ikú àṣeyọ òkú ọmọ ṣe, ó ní ìmú ọdẹ bá lọ àwọn bàbá tó bí ọ lọ́mọ. Rolake o, mo pé o jáde lé bàbá tó bí ọ lọ́mọ. Ìwọ ní ilé, mẹ́bọ́ lórí ire ní ilé bàbá tó bí ọ lọ́mọ. Ìwọ olódò ọba, ẹ̀yin lọ́mọ káwé ṣòwò, ẹ̀yin lọ́mọ kábí sọ̀rọ̀, ẹ̀rú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ ni wọ́n fi ń délé lé bàbá tó bí ọ lọ́mọ. Òòṣà méjèèjì ìwọ, òòṣà méjèèjì ìwọ, wọ́n èé jẹ yán, bẹ́ẹ̀ ni wọ́n èé jẹ ẹ̀kọ́ balẹ̀ bá tilẹ̀ ògùn ni wọ́n máa tọrọ lọ́wọ́ ọba. Ọlọ́tún ní kò yó, ọlọ́tún ní kò yí ni ó mẹ́rù ọfà. Ẹ̀yin lọ́mọ òtún ò bá bẹ, ó sì ẹ̀yin ò kọlà. Àgbẹ̀nìyàn ọmọ lọ́la ti ta kẹ́kẹ́, àgbẹ̀nìyàn ọmọ lọ́la ti bá bàjá, àgbẹ̀nìyàn ọmọ lọ́la ti bu bẹ́ẹ̀ di mọ́. Èrò wọ́n ṣe mọ kìí ìyanu ni àbí mọ kìí aṣọ ni. Mọ́lẹ̀ lágbẹ̀nìyàn ọmọ dágódágó, àgbẹ̀nìyàn ọmọ dádọ̀dádọ̀. Èrò owó ẹ má pè ní láládọ́ dábìrì mọ́. Èrò owó mo ti dàdọ̀dọ̀, èrò owó tí mo dòdò ọba kí n tó dúró. Ojú oró wọn ò lómi ọba ó tóbi, ìrọ̀kẹ́ wọn ò jómi ọba ó tó rò. Omi ọba ibà tó rò ní. Àmọ́ kí làbá rí òmù bọ̀bà àmúbọ̀ ṣùgbọ́n rí òmù bàjàgún lé bàbá tó bí ọ lọ́gbọ̀n. Ọlọ́tún ní kò yí ni ó mẹ́rù ọfà. Rolake o, bẹ́yìn ò lọ, kò ní dé, ìwọ lọ, ò sì bọ̀ láyọ̀. Ayọ̀ ní káláṣe sí ìpókù ìṣiṣẹ́. Èmi bọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè kó lóore ó sì bọ́ re. Látàkókò yìí lọ, ibi gíga láyé rẹ̀. Ó jáwé orí ìjọ oníṣìṣẹ́, oníṣìlẹ̀kẹ̀, ó ní tètè kú o, ó ní tètè kú o, ó ní tètè kú. Mo rọ́jú ọ̀la lójú rẹ o, Rolake, torí ìyá rẹ mo ṣe wípé ẹni Olúwa ṣe lóore o, kó dáwọ́ sókè. Ó ṣe é o, ó ṣe é lóore. Àdúpẹ́ lọ́wọ́ Jésù olùgbàlà. Hallelujah, àwa dúpẹ́. Ènìyàn ló lọlé ẹ̀kọ́ gíga tí ó jáde láyọ̀. Àdúpẹ́ f'Olúwa pé wọ́n lọ ó sì bọ̀ o. Hallelujah, àwa dúpẹ́. Ènìyàn ló lọlé ẹ̀kọ́ gíga tí ó jáde láyọ̀. Àdúpẹ́ f'Olúwa pé wọ́n lọ ó sì bọ̀ o. Rolake, as you step into this new chapter, may the tapestry of your life be woven with endless opportunities and boundless success. May your future shine bright with every door that opens to you, filled with wealth, joy, and fulfillment. Your journey has just begun, and with every step, may you rise higher and achieve even greater things that you ever dream of. Mommy is so proud of you. The world is waiting for your greatness. Rolake mi, oku orire. Congratulations once again, my love.